ìbẹ̀rẹ̀ àti òpin ohun gbogbo ọba mi. Arógun dádé, arógun má ṣojo, ayérayé ṣe bí wọ́n mọ̀ kó bẹ̀rẹ̀ fún ọ. Gìrìgìrì tí gbogbo ayé wá rí fún ọ. Ipá tó borí ipá, agbára tó borí agbára. Ayérayé ìwọ ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Mo ní ọlọ́lá tó ga jù lọ, onímọ̀ tó pọ̀ jù lọ, ọlọ́rọ̀ tó pọ̀ jù lọ, olóye tó lóye jù lọ, ohun gbogbo mò ń kí lọ́wọ́lọ́wọ́. Àjànàkú